Hallelujah. Amen. Ògo ni fọ́lọ́run tó pọ̀ nípa àtàgbára. Ẹni tó fẹ̀mí rẹ̀ dá wa sí títí dòní. Ọlọ́run tó ń bẹ láàyè, táwa náà fi wà láàyè. Ọlọ́run tójú ò tì rí, tójú ò sì lè tì láéláé. Alátìlẹ́yìn onígbàgbọ́, igi lẹ́yìn ọgbà wa. Ẹni tó ń bẹ láàyè táwa náà fi ń dún. Ọlọ́run agbára wa tó mú wa ṣákọ. Nínú ògo rẹ̀ láti ń sọlá. Nínú ògo rẹ̀ láti ń ṣe ẹwà àti ògo. Ìgbẹ́kẹ̀lé rẹ̀ ni agbára wa. Ọlọ́run májẹ̀mú lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Àyìn a gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ iyebíye tá a rí gbà láàárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ rẹ ojú rere tó fi mọ́ wa sí ọjọ́ tòní. Ọjọ́ tuntun tún rèé o nínú ọ̀sẹ̀ tuntun, ìrìn-àjò tuntun. Ìwọ lọlọ́run olóore ọ̀fẹ́ jùlọ, bàbá ayérayé lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Fúnṣẹ́ ìyanu àkọ́kọ́ tá a rí gbà wípé a jẹ́ alààyè. Gbogbo yòókù ń tọ̀ lẹ́yìn ni. Torí pé ẹni tó wà láàyè ló ń ní ilé, ló ń ní mọ́tò, ló ń ní ilẹ̀, ló ń ní aṣọ, ló ń ní owó ní báǹkì. Bẹ́ẹ̀ ni torí pé ó wà láàyè ni. Ẹni tó bá ti kú, ohun gbogbo tó wù kó ní kì í ṣe tiẹ̀ mọ́, ó ti di tẹlòmíì. Bóyá ẹni tí ò tiẹ̀ gbọ́n tó ni ó yọ̀ǹda rẹ̀ fún. Bóyá ẹni tí ò tiẹ̀ kí ikú iṣẹ́ ni ó yọ̀ǹda rẹ̀ fún. Bóyá ẹni tí òun pẹ̀lú ẹ̀ ò tiẹ̀ jọ ní àjọṣepọ̀ tó dán mọ́rán ni ó yọ̀ǹda rẹ̀ fún. Ṣùgbọ́n torí pé a wà láàyè, ohun gbogbo sì ń jẹ́ tiwa lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run tó fàánú rẹ̀ dá ẹ̀mí wa sí, ẹ gba ọpẹ́ wa. Bàbá, ògo ni forúkọ rẹ̀. Ọlọ́run, ní ti ẹ̀ṣẹ̀ wa, ẹ dáríjìn wá. Láàárọ̀ yà wá bẹ̀ ọ́, olóore ọ̀fẹ́ jùlọ, àánú la béèrè fún lórúkọ Jésù. Ó yá fàánú gbà wá. Bàbá, fàánú dá sí fún wa. Ọlọ́run, fàánú yanjú ohun tó ṣòro láti yanjú. Fàánú yanjú ohun gbogbo tá ń wò bí òkè níwájú. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni mo sọ. Ohun tó ń wò bí ẹni tó ṣòro, bí nǹkan tó ṣòro ṣe jù láyé nínú ayé rẹ, Ọlọ́run fàánú yanjú ẹ̀ láàárọ̀ yìí. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, mo sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run sínú ayé rẹ lónìí. Lórúkọ Jésù, gbogbo ohun tó ń wò bí n tó lágbára jù tó ṣòro típà rẹ ò ká. Ó gbàgbọ́ ipá Ọlọ́run mọ̀ ká. Lórúkọ Jésù yóò yanjú ẹ̀ fún ọ láàárọ̀ yìí. Ohunkóhun tó wù kó jẹ́, bó tilẹ̀ wù kó kéré tàbí kó tóbi mọ́, lónìí ni mo sọ, Ọlọ́run yóò yanjú ẹ̀. Àánú Ọlọ́run yóò yanjú ẹ̀. Gbogbo ogun tó le típà rẹ ò ká. Ipá Ọlọ́run mọ̀ ká torí pé òun jẹ́ alágbára láyé àti lọ́run. Lórúkọ Jésù, ó yá Ọlọ́run ṣẹ́gun ìwọlẹ̀. Pátápátá gbogbo ẹrù àrùwọ̀, gbogbo ẹrù tí ń bẹ lórí rẹ tó mú kọ́ ọmọ rìn kọ́ ọmọ gbin. Gbogbo ẹrù tí ń bẹ lórí rẹ tó mú kórí máa tá ọ́. Gbogbo ẹrù tí ń bẹ lórí rẹ tí ò jẹ́ kó mọ̀nà àbáyọ, tí ò jẹ́ kí ìrìn-àjò ayé rẹ ó yá. Àwọn ẹlẹgbẹ́ rẹ, àwọn tó ń bí lẹ́yìn rẹ, àwọn tó dìde lẹ́yìn rẹ tí ń gbẹ̀gbẹ́ rẹ kọjá ṣùgbọ́n wọ́n ò rọ́nà lọ. Lónìí lórúkọ Jésù, Ọlọ́run gbé ẹrù wúwo kúrò lórí rẹ o. Lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, Ọlọ́run gbé ẹrù wúwo kúrò lórí rẹ o. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Ọlọ́run gbé ẹrù wúwo kúrò lórí rẹ o. Gbogbo difficulty, gbogbo kò ṣeé ṣe tí ń bẹ nínú ìrìn àjò ayé rẹ pátápátá, Ọlọ́run nípa agbára rẹ̀ ó ṣàwárí ẹ̀, ó sì dáná sun. Kò ṣeé ṣe kúrò lọ́rọ̀ rẹ látòní lọ. Ohun gbogbo tó fẹ́ ṣe lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́ ó bẹ̀rẹ̀ di ṣíṣe. Ohun gbogbo tó ní láti ṣe lórúkọ Jésù, àánú yanjú ẹ̀ fún ọ. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, àánú yanjú ẹ̀ fún ọ. Ọfà tàbí ọgbẹ́ tí ń bẹ lára ọmọ yẹn tí ò fi gbọ́rọ̀ tó ń ṣèfẹ́nu rẹ̀ tó lè yọrí ẹ̀ sí ìparun tàbí ìṣubú, lórúkọ Jésù iná Ọlọ́run ó tì jáde lára ẹ̀. Gbogbo ọfà májèlé àti oró májèlé nínú àgọ́ ara àwọ tó ń gbọ́ mi tó ń wò mí gan, lórúkọ Jésù iná Ọlọ́run ó tì jáde lára rẹ̀. Ẹ̀jẹ̀ iyebíye ẹ̀jẹ̀ Jésù ó poró májèlé nínú àgọ́ ara rẹ̀. Àlàáfíà Ọlọ́run padà lọ́tun. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, gbogbo ohun tí ènìyàn gbé pamọ́ sí ọ lára tí wọ́n ń dágbà fún, tí wọ́n ń bomirin, gbogbo ohun tí ènìyàn gbé pamọ́ sí ọ lára gẹ́gẹ́ bí ọfà, gbogbo ohun tí ènìyàn gbé pamọ́ sí ọ lára tí wọ́n fi ń kọ̀ǹtró ayé rẹ, gbogbo ohun tí ènìyàn gbé pamọ́ sí ọ lára wípé kó máa gbowó dànù, tó wá fi dòrò ilé ìwòsàn, tó ń náwó sílé olóògùn lójoojúmọ́, lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run, ọwọ́ agbára rẹ̀, ọwọ́ ọ̀tún òdodo, lórúkọ Jésù ó gbé e jáde.
iná látòrí ìtẹ́ àánú wá lórúkọ Jésù, ó la àgọ́ ara rẹ kọjá, gbogbo iṣẹ́ òkùnkùn Ọlọ́run tì í jáde. Àlàáfíà Kristi tó pè ní mo béèrè fún ayé rẹ, fún iṣẹ́ rẹ, fún ìdílé rẹ lórúkọ Jésù. Àlàáfíà kó jọba, àánú kó wá ayé rẹ rí o, ọkàn rẹ yóò sì balẹ̀. N tó sọnù mọ́ ọ lọ́wọ́, tó wá tó rí, tó wọ́wọ́ rẹ tó rí mọ́, ọ̀ sì mọ bí ó bọ́ sí. Alágbára ní Ísírẹ́lì ó wá jáde fún ọ. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì ó wá aláwárí fún ọ. Ire yìí padà sọ́wọ́ rẹ, àánú ìpadà sínú ayé rẹ, oore ọ̀fẹ́ ìpadà sọ́dọ̀ rẹ. Lórúkọ Jésù kò ní tán fún ọ o. Mo tún sọ ọ́ lórúkọ Jésù kò ní tán fún ọ o. Mo tún sọ ọ́ lórúkọ Jésù kò ní tán fún ọ o. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Ó rà àánú gbà lórúkọ Jésù Kristi. Àánú wá ọ rí lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ gbà ọ́ lágbàtán. Bẹ́ẹ̀ ló ṣe máa rí nínú ìrìn àjò ayé rẹ. Ò ní kábàámọ̀. Èyí tó kù nínú ìrìn àjò 2023 ò ní fẹ́ kún lò ó. Lórúkọ Jésù Kristi, ọgbẹ́ ò ní bá ọ níbẹ̀, ẹ̀mí rẹ ò ní sọnù níbẹ̀, ọkàn rẹ yóò sì balẹ̀. Gbogbo ntáyé gbà mọ́ ọ lọ́wọ́ tán jókòó lé, Ọlọ́run gbà padà fún ọ. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Ọlọ́run gbọ́ àdúrà. Ní orúkọ Jésù Kristi la gba àdúrà. Àmín. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, fẹ́ ká jọ wo ẹsẹ̀ kan nínú Bíbélì. Jájọ lọ sínú Bíbélì nínú ìwé Jóòbù orí 20, ẹsẹ̀ kan wà ńbẹ̀, ẹsẹ̀ 15. Ó sọ gbólóhùn ọ̀rọ̀ kan. Ó láti gbé ọ̀rọ̀ mi. Ó lóun ó sì pọ̀ ọ́ jáde padà kúrò lọ́fun wọn. Bẹ́ẹ̀ ni, ó ní wọ́n ti gbé ọ̀rọ̀ mi, òun ó sì pọ̀ ọ́ padà jáde kúrò ní ọ̀fun wọn. Tó bá pọ̀ ọ́ padà jáde kúrò ní ọ̀fun wọn, a jẹ́ pé yóò dá padà fún wọn tó lọ́rọ̀ tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀ tí wọ́n gbé mi. Bẹ́ẹ̀ ni, gbogbo ìṣerere ayé ẹlòmíì ènìyàn ti gbé mi. Gbogbo àfojúsùn ìlépa ntọ́ wáyé wá jẹ́, ó ti bọ́ sọ́wọ́ àwọn ẹnìkan. Wọ́n ti gbé mi sí ikùn ara wọn. Ọ̀tọ̀ làwọn tó ń jókòó lére, ọ̀tọ̀ làwọn tó ń jókòó lé ògo, ọ̀tọ̀ làwọn tó ń jókòó lé ọjọ́ ọ̀la, ọ̀tọ̀ làwọn tó ń jókòó lé sàtífíkẹ́ẹ̀tì, ọ̀tọ̀ làwọn tó ń ti ògo ìṣerere bọmi. Ṣùgbọ́n àwọn eléyìí wọ́n tún ń gbé ògo ìṣerere mi ní. Wọ́n ń gbé mi ní. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó ti ṣèlérí, Ọlọ́run ó gbà kúrò lọ́fun wọn, òun ó pọ̀ jáde kúrò lọ́fun wọn, yóò wá dá ògo padà fún wọn tó ní. Ṣùgbọ́n kì í ṣe ojú lásán. Bẹ́ẹ̀ ni, o kàn lè máa jẹ kọjá kara, o lè máa lọ ní títì kó máa gbé ayé bó ṣe fẹ́, kó máa gbé ayé ìgbẹ̀fẹ́, o lè máa gbé ayé fún Sátánì. Kí ìlérí yóò sì ṣẹ wípé òun ó gba ògo rẹ padà fún ọ, pé òun ó pọ̀ jáde kúrò lọ́fun wọn. Bẹ́ẹ̀ ni, o lè máa gbé ayé fún ẹ̀ṣẹ̀ kó sọ pé òun ó pọ̀ jáde kúrò ní ọ̀fun wọn. Rárá o, rárá o. Òun láti kọ́kọ́ fi ayé rẹ fún. Nígbà tó bá fi ayé rẹ fún, tó wá ojú rẹ̀, tó wá láwárí. Bẹ́ẹ̀ ni, àwọn Yorùbá sọ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní bí ẹ̀kọ́ bá kù kan, ọmọ ẹni là á kó o fún. Ọmọ Ọlọ́run ni Ọlọ́run yóò fi oore ọ̀fẹ́ rẹ̀ tọ́jú. Ọmọ Ọlọ́run ni Ọlọ́run ó fi agbára rẹ̀ tọ́jú. Ọmọ Ọlọ́run ni Ọlọ́run ó fi ìwàláàyè rẹ̀ tọ́jú. Ọmọ Ọlọ́run ni Ọlọ́run ó gba tí í ṣe tiẹ̀ padà fún. Bẹ́ẹ̀ ni, kì í yọjú sọ́rọ̀ ọlọ́rọ̀ tí wọn ò bá pè sí. Ó kọ́kọ́ di ti Ọlọ́run, ó wá Ọlọ́run rí, ó wá pè é sínú ìrìn àjò ayé rẹ̀. Ó wá sọ fún wípé n tó fún ọ, ògo tó gbélé ọ lọ́wọ́ tó gbé wá sáyé, àwọn kan ti gbà, wọ́n ti gbé mì. Nípa bẹ́ẹ̀ yóò wá tọwọ́ bọ̀ fún wọn, torí òun ló dá wọn. Ó mọ ìfun àtẹ̀dọ̀, ó mọ inú àtòdé ẹnì kọ̀ọ̀kan. Yóò wá tọwọ́ bọ̀ fún wọn níbi tí ọrọ̀ yẹn wà. Yóò pọ̀ jáde látọ̀ fún wọn, yóò wá dá padà. Ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, ó kọ́kọ́ fàyè rẹ̀ fún náà. Ó kọ́kọ́ fàyè rẹ̀ fún náà. Mo ń fi ìṣẹ́jú ìpè ọ́ sí ìrònú pìwàdà. Fi ayé rẹ̀ fún Jésù. Ó nìkan ni Olúwa àti olùgbàlà wa. Òun ló wá sáyé tó gòkè, tó gun orí igi àgbélébùú, tó kú, tá sin, tó sì jí dìde lọ́jọ́ kẹta fún àṣepé iṣẹ́ ìgbàlà ọkàn wa. Bẹ́ẹ̀ ni, fún àṣepé iṣẹ́ ìgbàlà ọkàn wa. Fi ayé rẹ̀ fún lónìí kó tó pẹ́ jù. Yóò sì dára fún ọ. Ó ń pè ọ́, ó ní kó wá. Gbogbo tó sọnù mọ́ ọ lọ́wọ́ lòun ó gbà padà fún ọ. Ìwọ sáà wá, ìwọ sáà tọ̀ wá, ìwọ sáà wá rí, ìwọ sáà fàyè rẹ̀ fún. Ohun gbogbo tó nù ọ yóò sì padà tẹ̀ ọ́ lọ́wọ́. Ó sì padà sínú ìṣerere rẹ̀. Ògo rẹ̀ yóò wá fọ̀n káàkiri ayé.
ibi Ọlọ́run fẹ́ kó o dé ó wàá débẹ̀, ètò tó ní fún ọ yóò wá jẹ́ tiẹ̀, ìlérí àti májẹ̀mú yóò wá ṣẹ lórí rẹ, ó wàá tẹ̀síwájú, ó wàá dẹni tí wọn gbogbo èèyàn ń dúró dè, ó wàá di àpésìn láàrin ẹbí, ó wàá di àpésìn láàrin ilé, ó wàá di àpésìn láàrin ìlú, ó wàá dẹni oyè yẹ. Bẹ́ẹ̀ ni yóò sì dára fún ọ. Fáyè rẹ fún lónìí, àánú yóò sì wá ọ rí, oore ọ̀fẹ́ yóò sì wá ọ rí, ó sì rátìlẹ́yìn rẹ gbà, ìrànlọ́wọ́ rẹ yóò dìde fún ọ, yóò sì máa gbè ọ níjà. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Mo gbàdúrà fún ọ lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àtẹ̀mí mímọ́, láti ìṣẹ́jú yìí lọ lórúkọ Jésù yá lọ rójú rere. Kọ́kọ́rọ́ tó bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́, àánú ṣàwárí ẹ̀ ó dá padà fún ọ. Lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, oore ọ̀fẹ́ ṣàwárí ẹ̀ ó dá padà fún ọ. Ò ní sí ẹsẹ̀ gbé, ọ̀nà ò ní dàrú mọ́ ọ lọ́wọ́. Ìgbésẹ̀ tó wà níwájú rẹ tó fẹ́ gbé yẹn, lórúkọ Jésù, àánú Jésù kó tàn mọ́lẹ̀ sí i, kó o sì rí ìyanu. Ọlọ́run ẹ ṣé torí pé ò ń bẹ láàyè fún wa, ó ṣé torí pé ò ń gbọ́ àdúrà, ó ṣé torí pé ò ń dáhùn gbogbo ìbéèrè wa. Mo yìn ọ́ nítorí ọkàn tó ń gbọ́ mi tó tún wò mí tán yìí, wípé ò yà á lẹ́nu. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ wípé ò fi ire ayọ̀ rẹ fún. Mo dúpẹ́ wípé torí pé owó fọ́nrán yóò sì fi ìgbàgbọ́ tẹ̀lé. Mo dúpẹ́ wípé yóò ní testimony. Ohun tó ṣòro nínú ayé rẹ gan, ìwọ Ọlọ́run yóò ṣe fún. Àṣepé ògo yóò sì wà lórí ọ̀rọ̀ rẹ. Ẹ ṣé torí pé ń gbọ́ àdúrà. Ní orúkọ Jésù Kristi la gba àdúrà. Amen. Wòlíì yẹn náà ni Daniel Atúnṣe. God bless you.